pẹ̀lú gbogbo jìhádì bóyá ọ̀tọ̀ lẹ́yìn wọn làbún ùlàfáàlù làkọ́dí àlàfún bìlìmì. Làbún ùlàfáàlù làkọ́dí àlàfún bìlìmì. Wàyí máa ní wàtẹ́ kí wọ́n lọ. Torí pé a màmá wa àgbà méjèèjì àbí mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ń bẹ́ jò kó mọ̀ kí yín kú eríire. Bàbá Aminu Jésù, mo bá yín báríkà wọn ju ọ̀rọ̀. Mo pàdé àáfàá mi, ọmọ ìyá mi, ẹ̀jẹ̀ mi. Bàbá Aminu Jésù tè ní àpàdé nínú òde ẹbí lánàá lẹ́dùn. Àkọ́kọ́ ni pé gbogbo ohun tó bá jẹ́ títí wa, àwa ta ní ẹja promote ẹ̀. Ẹ̀yin ìyá wa, ó dùn mọ́ mi pé ẹ pe Aminu Jésù tè ní yìí pé òun ni kó wá sọ̀rọ̀ ń bẹ̀. Ó túmọ̀ pé ẹ gbàgbé ẹ̀yìn nu. Irun tẹ́ wá ṣe òun ẹ máa ṣe lọ. Ó tún lè máa ka àwọn náà máa ń gbà mí kó tún kẹlòmíì náà nínú ẹbí o. Àmọ́ tó bá jẹ́ tẹni pàápàá jùlọ àyè ta wà yìí, ẹ̀yin ni wọ́n fi kalẹ̀ fún. Pípe Aminu Jésù lóde ní ìjókòó ibi tí wọ́n ti sọ̀rọ̀ rí àná òun ni. Nígbà mo á pè wọ́n lérí fóònù torí pé láti ìjọ́ tí bàbá ti kú. Wíwá tí mo wáyà yẹn kan náà ni nígbà tá a wà lọ́fọ̀rọ̀ pé ìbànújẹ́ wà lára wa. Láti ìgbà náà ìdé àyè títí di sí ti ń sọ̀rọ̀ yìí. Àmọ́ ìgbà tí mo pè lánàá, mo á ní wá sí yẹn mía fi mía ni bí mo ti wí lérí fóònù náà nù. Ẹni tí máa sì ń wò ó náà lérí fóònù náà torí pé láìfù ni. Yóò rí pé mí àfi mí à ni. Bàbá ni wọ́n sọ̀rọ̀ kan pé wọ́n máa mí wọ̀ ní yín áwùtẹ̀ kí yín wọ̀ sáàlì yín. Tàwa ńlá òmúra náà dì ńlá wà dì níbà. Àyè ka orin yẹn débẹ̀ tá a bá ń ka àmú láyà dálíkàrí mẹ́yìn. Yabuna Muhammad. Amira ìlórí tíbùtà Aslan wọ̀ mà ń síbà. Nígbà tó dọwọ́ kan yìí tó bẹ̀rẹ̀ sí ní kìlọ tó bẹ̀rẹ̀ sí ní kìlọ. Ó wá ní wọ́n máa mí wọ̀ ní yín. Àwùtẹ̀ kí yín wọ̀ sọ́ọ̀lẹ̀ ẹ̀yìn. Tàwa ńlá òmúra náà sì ńlá wà sí níbà. Kò sí bẹ́ẹ̀ yóò ti tó láyé yìí tí wọ́n bá ti fi ṣe lérí pé wọ́n ni ọmọ darí wa. Kò wá sí yóò fìdí ẹ̀. Níbi kó fẹ́ tún gbogbo ẹ̀sẹ̀ òun náà ni ó tuntun ṣe lómìn. Àmọ́ adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Tọ́lọ́wọ́ ọba yọrù yín báyìí. Bó ti yọ yín tẹ̀lera yín tẹ́ wá ń jẹ́ fáàrí. Àtàwọn tá à ń sọ̀rọ̀ yìí náà fún bàbá Aminu Jésù àtàwọn tó tún kù nù èmi náà nínú wọn ni bàbá Sheuna Halka nínú wọn ni Sheiful Kadiriya àtàwọn bẹ́ẹ̀. Ọmọ ìyá mi wá challenge mi pé látìgbà tí bàbá ti kú àti ìrìyìn náà mo sì wá rí i pé áébù tọ́pọ̀ ni torí nínú ẹni tí bàbá máa tẹ gbogbo nǹkan lẹ̀ fún wàláì mọ̀ wá ń bẹ́ wàláì tàlà ọ̀rọ̀ mi ìbọ̀rọ̀ sọ láàrin yà yín. Tí wọ́n fi gbogbo nǹkan àyányán wípé báyìí léyìí ti lọ báyìí léyìí ti lọ há sàtán lérí àyè ta wà yìí. Mo wá rí i pé kọ́lá àwọn oṣù oorun náà ẹ̀yìn rí sùn. Mo wá rí i pé tí n bá ṣe dáa náà ni pé mo gbọ́dọ̀ débílé ni. Làbún ùlàfá làkọ́dí àlàfún bìlìmì. Làbún ùlàfá làkọ́dí àlàfún bìlìmì. Wọ̀nyí máa ní wàtẹ́ kí wọ́n lọ ìsìn. Àmọ́ máa parí ẹ̀ sí bí àdúrà tẹ́mi máa wípé ìláyí fọ́nrán mi ṣe ìhà sọ láti ìláyí sídìrí dọ́kàlá sàlátì
wahaji dadi nikiro misewi silati. Wahaji dadi nikiro misewi silati. Bimoti wi atawa tarati wa dako wa atawa tarati dako wa olomba.